of Justice. Governor Makinde, who gave the charge at the 2025-2026 legal year service, also reiterated his commitment to the rule of law, law enforcement, and the course of justice in the state. Our reporter Olamide Owolabi, who attended the service held at the Cathedral of St. James the Great, Okebola, Ibadan, files the details. The Chief Judge of Oyo State, Honorable Justice Iyaboye Yerima, led members of the bar and bench in a Thanksgiving service at the Cathedral of St. James the Great, Okebola, to mark the commencement of the 2025-2026 legal year. The service provided an opportunity for members of the judiciary to reflect on past achievements and challenges and to as well set priorities for the year ahead. In his address, Governor Seyi Makinde, who was represented by the Attorney General and Commissioner for Justice in Oyo State, Abiodun Aikomo, commended the judiciary in the state for upholding the rule of law and also appreciated the people of Oyo State for their continued trust in judiciary despite the challenges faced in accessing justice. Speaking on his guiding principles for the new legal year, the governor urged members of the judiciary to ensure the timely pursuit of justice, strengthen integrity and accountability, and rededicate themselves to the ideals of fairness and equity. We also support the importance of benefits for magistrates, ensuring obedience and efficiency in their duties. In addition, we are confident of being members of the Judicial Service Commission, thereby reinforcing institutional framework. In the sermon, the Bishop of Ibadan, the Diocese, the Most Reverend Joseph Akifenwa, stated that the judiciary should acknowledge God in their successes and do His will. He admonished judges to let righteousness reign in all their actions and to uphold the fear of God in dispensing justice. The first and important thing is acknowledgement. To acknowledge that behind our successes is always God. It's not of our own acquisition. It is by God's divine providence that has put us where we are, and therefore we must be seen to be doing in the mind of God. We will give account to God Almighty. In our remarks, the Chief Judge of Oyo State, Honorable Justice Iyaboye Yerima, appreciated Governor Seyi Makinde for consistently prioritizing the judiciary, noting that the sector has witnessed notable improvements under his administration. Our courts have gone digitalized. There are so many things that have improved. And you'll see that it's not the judiciary you used to know before. We have gone ballistic. We have gone higher and higher. So with this very good environment, and then there's a lot of comfort for even the judges. Expect better. The service, which had in attendance the state head of service, Mrs. Olubumi Oni, also featured special prayers for the nation, Oyo State, political leaders, and the judiciary. Olamide Owolabi, BCOS News. To mark the commencement of the 2025-2026 legal year, Muslim members of the state judiciary gathered for a special service to seek God's guidance, wisdom, and peace for the judiciary and the nation in the year ahead. Our reporter Adiola Oladile presents details of the event which held at the State High Court Mosque, Ring Road, Ibadan. Muslim members of the bench and bar in Oyo State came together in worship to usher in the new legal year. Verses from the Holy Quran were recited as the congregation offered prayers for the judiciary, government officials, and the nation. In a sermon, Professor Abdulhafiz Oladosu of the Department of Arabic and Islamic Studies, University of Ibadan, explained that true justice in Islam is founded on fairness, truth, equity, and the fear of Allah, adding that when justice is rightly served, it brings peace and strengthens the moral fabric of society. Professor Oladosu further advised members of the judiciary in Oyo State to remain united and avoid actions
that could cause division among them. That is, there's no exceptions when it comes to justice in Islam. It is an early articulation of the principle of judicial impunity, certainly before it becomes a universal legal norm. It has been there in Islam, right, since the Prophet was alive. Another aspect of justice in Islam is that the judge is seen as a trustee of justice, and that is amana, which means that if you are in the position that you are now, my babas and mama in the ayat table, you are representing Allah. It is an amana. It is a trust that Allah has given to you. You must protect that trust very well, because we will all be accountable in the sight of Almighty Allah on the day of judgment. In his goodwill message, the representative of Are Musulumi of Yoruba land, Edo and Delta states, Sheikh Muhyiddin Najimudeen, urged the lawyers to let righteousness and fairness guide their decision, noting that justice is a trust from Allah. Subsequently, the Chief Judge of Oyo State, Justice Iyabo Yerima, led other justice in inspecting the guard of honor set up by the officers of the Nigeria Police. Adeola Oladele, BCOS News. State Governor Engineer Seyi Makinde has graciously approved the commencement of the Stakeholders Engagement and Consultative Meeting, Town Hall Meeting, on year 2026 budget exercise. The Stakeholders Consultative Meeting is scheduled to hold on Thursday, 9th October 2025 at Ogunlana Hall, International Conference Center, University of Ibadan, Second Gate, Ibadan, at 11 a.m. The Stakeholders Engagement Meeting will be used to gather the need assessment of the various communities to form part of the year 2026 budget. The State Governor, Engineer Seyi Makinde, has reaffirmed his administration's commitment to continuously support and encourage the Shooting Stars Sports Club, 3SC of Ibadan. The governor made this pledge during the week's 7th fixture of Nigerian Professional Football League, NPFL, between Shooting Stars of Ibadan and Plateau United of Jos. Details of the match played at the Lekon Salami Stadium, Adamasingba, Ibadan, are presented by Governor's Office correspondent Olalekan Sulaiman. On Sunday, the Oyo State Governor, Engineer Seyi Makinde, joined other football enthusiasts at the Lekon Salami Stadium at Adamasingba, Ibadan, to cheer the home team, Shooting Star Sport Club, 3SC, to victory over visiting Plateau United of Jos in our Week 7 Nigeria Professional Football League, NPFL encounter. All effort by the Shooting Stars players to break through the visitors' defense proved futile as Plateau United remained a tough side to crack. Relief eventually came in the 95th minute when Ismail netted the decisive goal, sending the home fans into wide jubilation. Speaking after the thrilling encounter, Governor Seyi Makinde commended the players for their determination and noticeable improvement, pledging continuous government support and encouragement for the club. They just need to keep going at it. No retreat, no surrender. No, you should be expecting an improved team as we move along. We encourage them to even put in more. The jubilant governor, who was unable to hide his excitement, walked over to the Shooting Star Supporters Club and players to personally express his appreciation. On the entourage of the governor were the Speaker of your State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, the Head of Service, Mrs. Olubunmi Oni, the PDP Deputy National Chairman, South, Ambassador Taufik Alakpaja, commissioners, and other top government functionaries. Olalekan Sulaiman, BCOS News. It's for Channel 134 and Channel 113 on StarTimes. Now, before I go, contribute your quota to move Oyo State forward. And that was Oyo State News. Join us again at 7 o'clock for news around the world. Bye for now.
kéré o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pàrokò ìbéèrè ránṣẹ́ sí yín ká lè jọmọ bó ṣe ń lọ. Wọ́n ní ǹjẹ́ mọ̀ pé ní báyìí ẹ̀ṣẹ̀ ńlá ni kéèyàn já yanrìn, wọ́rọ̀kúta, ọparun, òkúta lílà àtàwọn èròjà àkọ́lé sójú pópó. Ṣé mọ̀ pé ẹ̀yìn àmọ̀ kì í ṣe lé ìgbín? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lójú pópó kì í ṣàyè ìgbọ́kọ̀ tó ti godó sí. Bóyá lẹ mọ̀ pé ìwà ìbìkítà wọ̀nyí ló ń sọ àwọn òpópónà tó fẹ̀ dáadáa di tórótó ṣàkóbá fún lílọ bíbọ̀ gerege ọkọ̀. Àníṣẹ́ àṣà pálapàla ìlòkulò àwọn ọ̀nà tíjọba fowó gọbọi ṣe ló ń ṣokùnfà ìdíbàjẹ́ wọn láìtọ́jọ́ tó sì ń gbọ́n owó tùlù tó yẹ kó lọ sórí ìpèsè àwọn ohun amáyédẹrùn míì lọ lákòótó ọba. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́ àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí níjọba ṣe fẹ́ kẹ́ ẹ gbárùkù ti òun fún ìrànlọ́wọ́ ara wa pé ká ní àyípadà ọkàn sí bá a ṣe ń lo dúkìá ìlú ká má bàa farakátà òfin tó tayéye. Àjẹ́ pé ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ́wọ́ nírònà àtàbánikọ́lé gan-an tẹ́ ẹ kúrò jíjá èròjà ìkọ́lé sójú pópó ẹ̀yà ajẹ́kórókè fáǹfààní mùtúmùwà tó ń lo òpópónà. Kékulé ó gbọ́ ó sọ fún toko kánò ó gbọ́ kóròyìn fóbẹ̀ pé láti àkókò yìí lọ ìjọba bẹ̀rẹ̀ sí fi ọwọ́ ṣẹ̀kún òfin tó gbóná girigiri mú ẹni yòówù tó bá já èlò kọ́lé tàbí gbé òkú ọkọ̀ sójú títì ṣe ìdíwọ́ fún ìjágeere lílọ bíbọ̀ ọkọ̀. Torí náà ẹ wá gbòdẹ́kun fún ìwà àìlákàsí, ẹ bọ̀wọ̀ fófin àlàáfíà àyíká àti tìrìnà lójú pópó káwùjọ wa lè dùn wò kó rẹwà láti gbé fún tonílé tàlejò. Ká máa rántí pé awífúnni kó tó dání àgbà àjàkadì ní o. Ilé iṣẹ́ BCOS ló ń kí gbogbo wa nílọ̀ pé ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ káàsán àsìkúṣẹ́ látàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti rọ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ láti ṣàmúlò ojúnú àti ìmọ̀-ẹ̀rọ ìgbàlódé láti lè fi lè rájú pé ìdádò òjòdò ó ń yá kánkán nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé pàrọwà yìí níbi ìsìn èyí tí wọ́n fi ń bẹ̀rẹ̀ ọdún òfin fún tọdún 2025-2026 níbi tí ó ti ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn ìṣèjọba rẹ̀ sí ìlànà òfin ìfẹsẹ̀múlẹ̀ òfin àti ìdádò òdodo nípínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wa Ọlámídé Owólabí wọ́n péjú sí ilé ìjọsìn Cathedral James tó wà ní agbègbè Òkè Bọ́là nílùú Ìbàdàn níbi tí àkànṣe ìsìn ìdúpẹ́ ọ̀hún tó ti wáyé. Àlàyé yòókù rèé ẹ bá mi kà lọ. Adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ló léwájú àwọn amòfin àwọn agbẹjọ́rò níbi àkànṣe ètò ìsìn ìdúpẹ́ èyí tó wáyé nínú ìjọ Anglican àti Cathedral James mímọ́ nílùú Ìbàdàn níbi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ ọdún òfin fún tọdún 2025-2026. Àkànṣe ètò ìsìn ìdúpẹ́ ọ̀hún ló fún àwọn ọmọ ẹgbẹ́ amòfin àwọn èèyàn láti ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ní orí ọ̀fẹ́ láti ṣe àgbéyẹ̀wò àwọn àṣeyọrí wọn láti àtẹ̀yìnwá tí wọ́n sì tún wo àwọn ìpèníjà pẹ̀lú ọ̀nà láti tàtayọ lọ́dún tí ó wà níwájú wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi àkànṣe ìsìn ìdúpẹ́ náà gómìnà ìpínlẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ìtọ́ni fún ọdún tí wọ́n bá ń ṣe pàápàá jùlọ kó jẹ́ àkọmọ̀nà wọn lásìkò tí wọ́n bá ń ṣe iṣẹ́ ayò. Ìsìn àwọn adájọ́ tá a ṣe lónìí bí ìgbà tí wọ́n bọ́ sínú ọdún tuntun ni ìpele tuntun ni ìpele tuntun ni a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ipò adájọ́ tọ́lọ́run fi wọ́n sí. Ká má ṣe òdodo a ké sí wọn lénìí láti ní ìbẹ̀rù Ọlọ́run láti ṣe òdodo kí wọ́n má ṣe bẹ̀rù ẹnikẹ́ni torí pé ààbò Olúwa dájú lórí wọn yóò sì máa tọ́ ìṣiṣẹ́ wọn. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ó mọ rírì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé fún àtìlẹ́yìn èyí tí ó ń ṣe fún ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú wípé ọ̀pọ̀ àkọsílẹ̀ àṣeyọrí ohun ìdàgbàsókè ló ti bá ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́
lásìkò ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé. Látìgbà tí Ọlọ́run ti fún mi láàyè ìpè mi ni kí n jẹ́ adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo nǹkan ló ti yàtọ̀. Ó ti yàtọ̀ torí ìgbà míì gan wọn ní mọ̀ pé mò ń bọ̀. Màá kàn lọ sí kóòtù kan, mo lè yọ sí wọn ní Ìṣẹ̀yìn, mo lè yọ sí wọn ní Òkèhò. Wọn ní mọ̀ pé mò ń sọ fún wọn pé mò ń bọ̀. Gbogbo nǹkan ló dẹ̀ ń lọ déédéé gan. Àmọ́dé àwọn fẹ́ dúpẹ́ nítorí pé gómìnà ta ni gómìnà dáadáa ni. Ẹni tó yẹ pé ta bá ti sọ nǹkan fún bá ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ṣé nǹkan tó tún ṣẹlẹ̀ ní kí lẹ tún fẹ́. So ẹ bá a máa à ń dúpẹ́ lọ́wọ́, à ń fi àsìkò yìí láti tún dúpẹ́ lọ́wọ́ wọn gan-an ni pé gómìnà wa èèyàn dáadáa ni tó dẹ̀ pé wọ́n dẹ̀ respect rule of law. Díẹ̀ lára àwọn ìkàn tí wọ́n bá wọn péjú síbi àkànṣe ìsìn ìdúpẹ́ ọ̀hún ni olórí àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbùnmi Òní. Níbi àkànṣe ìsìn ìdúpẹ́ ọ̀hún ni wọ́n ti lo àǹfààní rẹ̀ láti gba àkànṣe àdúrà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀, àwọn aṣáájú lágbo ètò òṣèlú àti àwọn aṣáájú lágbọn ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí. Adémọ́lá Balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Túnwẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún òfin tuntun tọdún 2025 sí 2026 àwọn agbẹjọ́rò tí wọ́n jẹ́ mùsùlùmí ní ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n kóra wọn jọ pọ̀ láti wá Ọlọ́run Allah fún ìtọ́ni rẹ̀, ọgbọ́n, òye àti àlàáfíà fún ẹ̀ka ọ̀hún àti orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀ nínú ọdún tuntun èyí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé ó bá wọn péjú síbi tí ètò náà ti wáyé nínú ilé ẹjọ́ gíga ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tó wà ní agbègbè nílùú Ìbàdàn lórí Elégèdè. Mùsùlùmí lẹ́ka ètò ìṣèdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ kórajọpọ̀ láti fi ọdún òfin tuntun 2025-2026 lé Ọlọ́run Allah lọ́wọ́. Wọ́n kí àyọkà láti inú ìwé mímọ́ Al-Quran. Àkànṣe àdúrà wáyé fún ẹ̀ka ìṣèdájọ́, àwọn ìjọba lẹ́lẹ́kajẹ̀ka àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nínú wáàsí rẹ̀, ọ̀jọ̀gbọ́n Abdulhafiz Ọládọ̀sù ti ẹ̀ka ìmọ̀ nípa èdè Lárúbáwá àti Islam ní Fásitì Ìbàdàn ṣàlàyé pé ìdájọ́ òdodo nínú ẹ̀sìn Islam ló dá lórí àìṣègbè, òótọ́, àìṣe ojúṣàájú àti ìbẹ̀rù Allah, pẹ̀lú àfikún pé bí wọ́n bá gbé ìdájọ́ òdodo kalẹ̀ ó máa ń mú kí àlàáfíà àti ìwà ọmọlúàbí rẹ́sẹ̀ walẹ̀ láwùjọ ni. Ọ̀jọ̀gbọ́n Ládòsù wá gba àwọn ọmọ ẹ̀ka ètò ìṣèdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ nímọ̀ràn láti túbọ̀ fìmọ̀ ṣọ̀kan kí wọ́n sì yàgò fún ohunkóhun tó lè dá ìyapa sílẹ̀ láàrin wọn. àdínásùn ní àmọ̀ wà ìdá máa tún tábàwò àdébìí gbogbo àtàwà lẹ́yìn ojú oorun láwa o bá a ti sùn táwọn ọ̀rọ̀ wa báyìí àdébìí láǹ sùn ni wọ́n wá ń bí àdébìí lè gbogbo òdà sí ń sùn àdébìí ní táwọn àwọn àjùwà nìkan láyé àríyìn tí bẹ lẹ́yìn wa mọ́ ìtọ́ wà ní olè wa gan tá a ti kú àmọ́ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ̀ èèyàn tó wá jìn ẹ̀tọ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀gbọ́n rẹ̀ àdébìí ní ìlà máa tù ìjọ tẹ́lẹ̀ àbá kú báyìí ìtàbàwò lọ́ta jí ní oorun tó sùn òun tó ń pọ̀ pọ̀ mọ́ wá ní kọ̀rọ̀ yọ mọ́ wá ní gbangba ìwọ́n tó dájọ́ tí wọ́n fi lọ pa ẹnìkan nítorí tí ò sí ó ti kú báyìí ọmọ yọ mọ gbogbo ẹ̀ wá kò sì gbà kan báyìí kò sì gbé báyìí ẹ̀yà máa wí gbà táwa náà kú láyé káfà kò bọ́lọ̀. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn, aṣojú ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, Edo àti Delta, Sheikh Muhyiddin Najimudeen rọ àwọn agbẹjọ́rò náà láti jẹ́ kí òótọ́ àti àìṣègbè tọ́ wọn sọ́nà nínú ìpinnu wọn. Ṣáájú ni adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́, adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà léwájú àwọn adájọ́ yòókù láti ṣàbẹ̀wò sí ikọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n dúró wáwáwá bí ológun. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti fọwọ́ sí pé kí ìpàdé pẹ̀lú àwọn èèkàn tọ́rọ̀ gbèrú fún àgbékalẹ̀ àbá ètò ìṣúná tọdún 2026 wípé kó bẹ̀rẹ̀. Ìpàdé àwọn èèkàn tọ́rọ̀ gbèrú ọ̀hún ni yóò wáyé ní ọjọ́bọ̀ ọjọ́ 9 oṣù yìí, èyí tí yóò sì máa wáyé ní dédé aago 11 òwúrọ̀. Ìpàdé ìlú ọ̀hún ni yóò wáyé nínú gbọ̀ngàn Ògúnlànà
tó wà ní ibùdó àpèjẹ International Conference Center tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Ìbàdàn. Níbi ìpàdé àpérò ọ̀hún níṣẹ́ ni wọ́n ti máa ṣe àkójọpọ̀ àwọn nǹkan èyí tí àgbékalẹ̀ kọ̀ọ̀kan tí àwọn agbègbè kọ̀ọ̀kan tí wọ́n ń pòǹgbẹ́ fún èyí tí ó sì wà nínú ara tí yóò jẹ́ àbá ètò ìṣúná tọdún 2026. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tún ti ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn rẹ̀ láti máa ṣe àtìlẹ́yìn àti ṣíṣe ìwúrí fún ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Star tìlú Ìbàdàn. Gómìnà Ṣèyí Mákindé ṣèlérí yìí níbi ìdíje líìgì èyí tó wáyé láàrin ikọ̀ Shooting Star àti agbábọ́ọ̀lù Plateau United ti ìlú Jos. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Ọlálékan Sulaimon ó bá wọn péjú sí pápá ìṣeré Lẹ́kan Sàlámì Adámúsìngbà nílùú Ìbàdàn níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tó ti wáyé. Àlàyé yòókù rèé lẹ́nu Bùnmi Elégbèdé lẹ́ẹ̀kan sí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé darapọ̀ mọ́ àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì Adámásìngbà nílùú Ìbàdàn láti ṣe ìwúrí fún ikọ̀ agbábọ́ọ̀lù 3SC níbi ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United tìlú Jos níbi ìdíje líìgì ilẹ̀ wa ọlọ́sẹ̀ kan náà. Akitiyan ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Star láti fẹ̀yìn àlejò rẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United ṣe bí ẹni fẹ́ le díẹ̀. Àmọ́ ìtura dé ní nǹkan bí ìṣẹ́jú márùndínlọ́gọ́rùn-ún tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò parí nígbà tí Ismail gbá bọ́ọ̀lù sínú àwọn táwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù náà sì fò fáyọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lópin ìdíje náà, gómìnà Mákindé gbóṣùbà fáwọn agbábọ́ọ̀lù 3SC fún ìpinnu wọn àti ìdàgbàsókè tó ti dé bá wọn, ó sì ṣèlérí láti máa ṣùgbà wọn lóòrèkóòrè. Gómìnà Mákindé tí kò lè pa ayọ̀ rẹ̀ mọ́ra lọ sí ibi tí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Star àtàwọn agbábọ́ọ̀lù náà wà, ó sì fẹ̀mí ìmoore hàn sí wọn. Lára àwọn tó kọ̀wọ́rìn pẹ̀lú gómìnà Mákindé láti lọ wo ìdíje líìgì ilẹ̀ wa náà ni olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyìn, olórí àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbùnmi Òní, igbákejì alága ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kùn gúúsù ambassador Taofik Arápájà, àwọn kọmíṣánná àtàwọn lọ́gàálọ́gàá nínú ìṣàkóso ìjọba. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn èyí tó ń jáde láti iléeṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 14 channel 134 àti ní ẹ̀rọ StarTimes ìkànnì 14 channel 113. Kí n tó máa lọ, ìgbáyégbádùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ ìṣèjọba tó wà lóde báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ lógún. Nítorí náà ẹ jẹ́ kí a gbárùkù ti ìjọba nínú gbogbo àwọn àyàn àti làákàyè láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Yóò ju wa ṣe láṣẹ Èdùmàrè. Èyí ló ti àkókò yìí yòókù tún di ní aago 8 àbọ̀ lálẹ́ fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ títí gbà náà ẹ kú kalẹ̀. Some say learning is fun, but as a mom, I see how demanding it can be for my child. That's why I ensure he starts every day with a cup of Bonvita. Bonvita, prepare them to win every day.